Ṣé rí àwọn àgbà Yorùbá bọ̀ wọ́n pé àìlówó lọ́wọ́ Olúbàdàn kì í ṣe ẹgbẹ́ baálẹ̀ lálùpọ̀n. Gbọ́ lẹ́ẹ̀kan sí, àìlówó lọ́wọ́ Olúbàdàn kì í ṣe ẹgbẹ́ baálẹ̀ lálùpọ̀n. Ní inú fọ́nrán yìí, mi ò gbèrò láti sọ ìtàn Yorùbá púpọ̀ torí lọ́jọ́ iwájú àwọn ẹ̀ka tá a ṣì máa ṣàlàyé púpọ̀ lé lórí ni. Ṣùgbọ́n ní ìgbà tó yá, ọlá Ìbàdàn ti pọ̀ tó ṣe wípé Ìbàdàn nísìnyí ó kàn jẹ́ òjìji Ìbàdàn àtijọ́ ni nípa bí Ìbàdàn ṣe tóbi tó àti àwọn ìlú àmọ́nà tó wà lábẹ́ ìpàṣẹ Ìbàdàn. Kódà a lè fi Ìbàdàn wé odidi orílẹ̀-èdè kan ní bó ṣe tó. Ìdí nìyí tí wọ́n ṣe ń pa òwe yìí pé àìlówó lọ́wọ́ Olúbàdàn kì í ṣẹgbẹ́ baálẹ̀ lálùpọ̀n torí lálùpọ̀n fúnra ẹ̀ ara Ìbàdàn wà. Èyí mo fi kí bàbá mi kábíyèsí tuntun, bàbá mi, bàbá gbogbo ilẹ̀ Ìbàdàn pátá, kábíyèsí aláyélúwà ọba Adéwọ̀lú Ràṣídì Ládọjà. Kábíyèsí kẹ́ ẹ pẹ́ o, kẹ́ ẹ pẹ́ o, bólúpẹ́pẹ́ ti ń pẹ́ o, kẹ́ ẹ gbó bólúgbò ti ń gbò. Àsìkò yín a máa tù wá lára. Ẹ̀yin ọmọ Ìbàdàn, mò ń bọ̀ ní Ìbàdàn, ṣé máa bọ̀, ṣé kò séwu? Ó dáa, ẹ ṣeun, mo dúpẹ́.